kò stop ó ní kí n stop ẹ̀ ní fúnra mi. mo wà pẹ̀lú yín. kò stop ó ní ó kọ tí n bá fẹ́ stop fúnra mi ni. ó ti iṣẹ́ ọ̀rẹ́ yìí. ó ti ń lọ ó ti iṣẹ́. ó ti ń ṣiṣẹ́ sẹ́. ó ti ń ṣiṣẹ́. ó ti ń ṣiṣẹ́ fẹ́ táìmù ń lọ lórí láìfù. ẹ ti wọlé lé. God bless you. Ẹ lè stop ẹ. Oh yeah, let's go. Fún mi mic bẹ́ẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi Àjàó àròní mi Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n níjó tó bá káni lára báyìí láàdì kúùkú jó bẹ́ẹ̀ ni àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún tó bá bọ́yá dé gbogbo ọlọ́yà lóko ní papámara ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí kárí ayé ni aṣọ oníṣúgà kò sẹ́ni tí ọ̀kan ṣùgbọ́n ibi tá a ti ń sọdún làṣàmàjà láti sọdún múláwá àwọn kankan náà ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndú ní kọ́nà ní gbangba díẹ̀díẹ̀ ṣùgbọ́n tí àwa Yorùbá ò kọbi ara sí i àsìkò ebúkọ́ leléyìí àsìkò èpè kọ́ leléyìí àsìkò ìtanijí àsìkò ìpera wa sákìyèsí ni yóò wù mí fẹ́yìn tẹ́ bá láǹfààní láti bá mi pinnu prógrámù yìí kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ kan fúnra yín kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ kan fẹ́yìn ọ̀la yín kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ kan fáwọn àwọn àrọ́mọdọ́mọ wa kí làwọn nǹkan tí mo fẹ́ sọ ó ní í ṣe pẹ̀lú ìtàn ó ní í ṣe pẹ̀lú ẹ̀yà ó ní í ṣe pẹ̀lú àlàáfíà ilẹ̀ Yorùbá kí ni tí mo fẹ́ sọ fún yín ni pé kẹ́ ẹ try láti bá mi share program yìí ẹ rí i pé mi ò kí ń sábà sọ bẹ́ẹ̀ and tẹ́ bá observe dáadáa ẹ máa rí i pé mi ò kí ń wá sórí Facebook mọ́ kì í ṣe pé mi ò ṣe program mo ń ṣe program mi everyday ni mo upload ni mo ń ṣe program mi sórí YouTube because mo ti wá sí bíbá ìgbà kan tí mo ṣàlàyé wípé different kind of people ló wà lórí social media káàkiri àwọn elite ló wà lórí Twitter àwọn tó fẹ́ fun ló wà lórí TikTok àwọn èèyàn tí wọ́n ní nǹkan gidi láti mú ni wọ́n máa ń wà lórí YouTube well àwọn tó ní nǹkan gidi láti mú kọ̀ọ̀kan náà wà lórí Facebook bẹ́ẹ̀ náà ni àwọn kọ̀ọ̀kan náà ṣùgbọ́n lórí Facebook àwọn tó pọ̀ jù ń bẹ ńlá àwọn tí ò fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ ńlá àwọn eléwé ń de ìgbà tí mo dẹ̀ ti observe bẹ́ẹ̀ I don't need to waste my time for anybody than kí n lọ síbi tí wọ́n ti máa appreciate iṣẹ́ ọwọ́ mi olórin kan lọ́kọrin bí gbàgbé ìyín ọ̀wọ́ o bí gbàgbé ìyín ọ̀wọ́ máa kọjá lọ síbòmí nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi alákàndá o nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi o nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi mo rí pé lórí YouTube náà ti fẹ́ mi fẹ́ bùkátà mi and again whatever tí n bá ṣe síbẹ̀ yọ wà ń bẹ̀ látọdúnmọdún yọ wà ń bẹ̀ tí hàn rírì ni àyàfi tí n bá yọ kúrò níbẹ̀ fúnra lára mi and mostly àwọn nǹkan tẹ́mi ń ṣe àwọn nǹkan rẹ́kọ̀dù ni kó lè wà on record fún record purpose ni problem ta kọ́kọ́ ní nílẹ̀ Yorùbá òun náà ni pé àwọn iléèwé tí wọ́n cancel ìtàn generally ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló cancel ìtàn because àwọn Fúlàní ni wọ́n ń ṣàárẹ̀ ní gbogbo ìgbà yẹn ìdí tán dẹ̀ fi cancel story or history ní schools wa ní wípé wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn wọn kan lọ́gbọ́n lórí wọ́n fẹ́ jẹ́ kán nímọ̀ wọ́n fẹ́ jẹ́ kán mọ̀ tàn because tán bá ti mọ̀ tàn wọ́n fẹ́ béèrè ikú tó pa bàbá wọn lọ́wọ́ àwọn olórí wọn and again Fúlàní migrate wá láti ibì kan láti wá dominate ilẹ̀ máa wà Haúsá lọ́wọ́ tá a bá ti wá ń sọ̀tàn lọ ẹrú ọmọ wa mọ rẹ̀ lẹ́rú láàyè ọ̀tọ̀ àwọn èèyàn ọmọ wa dáwọ̀ fàmọ̀ àwọn tó nílùú ọmọ wa jẹjú ara wọn síta that is the reason why tí wọ́n fi pa ìtàn run lórílẹ̀‐èdè Nàìjíríà and reality ni 100% ìtàn tí wọ́n wá parun níléèwé ló fa problem tá a ní lónìí I can tell you categorically now kí ló gbé mi wá gangan ní pé eré ọmọ Yorùbá
tatiwere ló bóyin làkọ̀sùmọ̀gbà ló bílẹ̀ abiamọ kan ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ mọ́ tatiwere bá a bá ọ sọ lónìí tó o bá gbọ́ ó pè tó o bá gbọ́ ó pè ntí yóò ṣẹlẹ̀ ni pé àwọn ọ̀jẹ̀ ọ̀la mo wí bẹ́ẹ̀ fún yín àwọn ọ̀jẹ̀ ọ̀la mo sọ and yóò wà nílẹ̀ di àrọ́mọdọ́mọ wa pé ńgbà tí ìran Yorùbá fẹ́ dẹrú bàbá yín kúkú try bàbá yín gbìyànjú agbára tiẹ̀ so ẹ̀yin tẹ́ bá wá jẹ́ kí ilẹ̀ Yorùbá tọwọ́ yín bàjẹ́ yóò wà nínú ìwé ìtàn bẹ́ẹ̀ because wẹ́rẹ́wẹ́rẹ́ bí ṣe dogun leléyìí wẹ́rẹ́wẹ́rẹ́ téèyàn fi dẹrú nílẹ̀ bàbá èèyàn leléyìí ìran ẹ̀yà Ìgbò wọ́n go to the extreme láti tún ìtàn ilẹ̀ Yorùbá kọ wọ́n jẹ́ kó yé wa wípé kò sí ti ń jẹ́ Ilé Ifẹ̀ nínú èdè Yorùbá wọ́n lédè Ìgbò ni mi ìwà mọ̀ bọ́yá yìí náà ti gbọ́ rí pé èdè Ìgbò ni wọ́n ní Ilé Ifẹ̀ ni lédè Ìgbò wọ́n ní kò sí nǹkan tí ń jẹ́ Ilé Ifẹ̀ wọ́n ní gbogbo ibi táwọn tẹ́ bá ti ń gbọ́ orúkọ tí Ìgbò ti jẹ jáde ń bẹ̀ bí Èjìgbò wọ́n nílùú àwọn ni ilé àwọn ni bí Ìgbòho bí Igbó Ọrà tí Igbó bá ti jẹ jáde ń bẹ̀ wọ́n ní kì í ṣe gbó Ìgbò ni so ó wà very very annoying ńgbà tí wọ́n bá ń sọ gbogbo nǹkan báyìí lórí social media táwọn èèyàn dẹ̀ ń believe wọn tán dẹ̀ ń tẹ̀lé wọn tí wọ́n tọ́jú ọmọ Yorùbá ò dẹ̀ ní nǹkan kan láti sọ sí i táwọn àgbààgbà Yorùbá mọ́wọ́ lẹ́rán tí wọ́n ń wòran ṣé kò ní mọ bí èèyàn nú. now tẹ́ bá gbọ́ nǹkan táwọn ẹ̀yà Ìgbò ń sọ all these days lóòótọ́ Yorùbá jẹ́ ẹ̀yà kan tí wọ́n ní sùúrù Yorùbá jẹ́ ẹ̀yà kan tí wọ́n kó yàn mọ́ra Yorùbá jẹ́ ẹ̀yà kan tó ní àgbà mọ́ra Yorùbá jẹ́ ẹ̀yà kan tí ó fẹ́ràn gbogbo ẹ̀yà kì í sábà criticize ìdí nìyẹn tó fi jẹ́ pé bí Yorùbá bá ń bẹ́ ẹ̀yà míì jà Yorùbá ẹgbẹ́ gan ní ọ̀kọ̀ọ̀kan máa dá lẹ́bi yáà náà ohun tó ṣe yẹn ọ̀dà àwọn ọ̀jẹ̀bi àwọn ẹ̀yà Ìgbò ní kinní kan tí mo fẹ́ràn wọn fún kíni tí mo fẹ́ràn wọn fún ni pé wọ́n máa ń gbèjà ara wọn at all cost wọ́n jẹ̀bi o wọ́n jàre o wọ́n gbèjà ara wọn tán bá tí Ìgbò kan bá dé nìsín tó bọ́ ọmọ Ìgbò pẹ̀lẹ́ nìkan tí wọ́n ń jà èdè wọn ní ọ̀kọ̀ọ̀kọ̀ sọ sí láti fi béèrè tó fàdí ìjà tó bá ti mọ tó fàdí ìjà bẹ́ẹ̀ ni yẹn bá jẹ̀bi ó try láti defend ẹ̀ kúrò ńbẹ̀ kò ní ever sọ wípé jẹ̀bi ó dìgbà tán bá jọ kú ńbẹ̀ kó tó sọ pé ọ̀gbẹ́ni mo kàn rescue ẹni ọ̀jẹ̀bi lẹ́ẹ̀kan o Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀ kò sẹ́ni tó sọ pé ká jìjẹ̀bi tàbí ká gbèjà ara wa lọ́nà àìtọ́ ṣùgbọ́n ní tó mátà ni wípé wọ́n ń bú yẹ wọ́n ń bú babẹ́ ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé ọjọ́ kú ẹ̀ ti pé fún rẹ̀ lọ́ ń yẹ ìjàngbọ̀n tá a wá ń dọ́gbọ́n gbójú kò ń bẹ̀ bí ẹni pé kò nítumọ̀ very very unfortunately ìgbà tó bá máa take toes ìgbà tó bá máa wá máa hunt wa possibly àwa lè mọ̀ sí láyé mọ́ kó jẹ́ pé àwọn àrọ́mọdọ́mọ wa ni wọ́n wà kojú wàhálà yẹn wọn ò dẹ̀ ní lè rí wàhálà yẹn face because ìtàn táwa mọ̀ àwọn ọmọ wa ò ní mọ̀ ọ́n ìtàn bá ti sọ fún wọn náà máa gbọ́ ìyẹn túmọ̀ sí pé any fucking time ẹ̀yà Ìgbò lè lé ọmọ Yorùbá kúrò nílẹ̀ wọn pẹ̀lú àwọn ìtàn àṣàṣàmọ̀sí tán sọ yìí how will you feel ńgbà tí Ìgbò bá sọ fún ọ wípé àwọn ti wà 2,550 years before the existence of Yorùbá people ṣé kò ní wà annoying wàá wá béèrè wípé orí planet wo làwọn ti exist ńgbà yẹn sínú Jupiter ni àbínú Mars àbínú Mercury àbínú Venus àbínú Pluto ńbọ náà ti ń ṣèlú ńbọ náà ti ń gbègbè ayé wọn gbà yẹn irú èèyàn wo ni wọ́n jẹ́ ńgbà náà ṣẹ́ranko ni wọ́n ní àbẹ́ èèyàn wà very very annoying yóò bí ọ́nù náà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ibi tó wá ń bìyàn lójú ńbẹ̀ ni wípé àwọn àgbààgbà Yorùbá sì dákẹ́ torí pé business náà ni wọ́n ń ṣe whatever tí ò bá ti rọ̀ mówó fún ẹ̀yà Yorùbá they will not mention it whatever tí ò bá ti rọ̀ mówó fún ẹ̀yà Yorùbá they will not take part to it they will not complain about it they will not say anything ìgbà yẹn náà máa ń pera wọn ní statesman ìgbà yẹn náà máa ń pera wọn statesman náà máa ń wọn we are for national cause what is national cause your region is your region your tribe should be your tribe your tribe should be the first Yorùbá first in anything kó tó bá àyàn ṣe rántí pé Yorùbá ni ọ́ kó tó lọ sípò òṣèlú rántí pé Yorùbá ni ọ́ kó tó dàpọ̀ mẹ́yà míì rántí pé Yorùbá ni ọ́ kó tó fẹ́yà míì rántí pé Yorùbá ni ọ́ well I can't blame Yorùbá people tí wọ́n fẹ́ ọmọ ẹ̀yà míì tán fẹ́ Ìgbò tán fẹ́ Haúsá tán fẹ́ nǹkan míì any tribe anybody lè fẹ́ n tó wu kálukú ni èèyàn kí n bá èèyàn jà sí ṣùgbọ́n òye tó yé mi ń bẹ̀
òun ni pé wọ́n pẹ̀lú àwọn tó create problem fún wa. Kennedy òun ni wípé kò sí ẹni tí máa fẹ́ bá nà ẹ̀jà. Yorùbá ní èèyàn ò ní fúnni lọ́mọ kó fẹ́ ká bòǹjà tàbí kó tún gbójú kó gbéjà kó ni. One, ẹni tó fún èèyàn níyàwó tá a fẹ́ bínú bá ń bí sí ni kò ní lè gbógun ti ni because kò ní ó ti mọ̀ pé tó ń bá gbógun ti ni yóò affect ọmọ ẹni tí ó fẹ́ yàwó láti bì kan tó bá fẹ́ gbógun tì wọ́n wà máa wò pé àwọn àna ẹ̀ lọ fẹ́ kọjú ìjà ṣé ìyàwó ẹ̀ máa wá lajú kalẹ̀ yóò mọ̀ wù ọkọ ọmọ báwọn èèyàn rẹ̀ jà ni yóò mọ̀ pẹ̀tù sí ọlọ́kan náà ni that is the origin of our problem. ńgbà tẹ́yà kan bá wá ẹni tí ó fẹ́ tì láàrin ẹ̀yà tiẹ̀ tí ò rí tó lọ ń sọ̀kánjú àṣẹ́yà míì lára ibi tí problem wa ti bẹ̀rẹ̀ nìyẹn àdẹ̀rí gẹ́gẹ́ bí problem níbẹ̀rẹ̀ a rí gẹ́gẹ́ bí interrelation marriage relationship wípé at least ká kúrò ní ẹ̀yà wa ká relate mẹ́yà míì yóò sọ wá dọmọ ìyá yóò sọ wá dẹ̀jẹ̀ kan náà but problem ló padà kó bá wa because àwọn èèyàn tá a fọkàn sí pa fẹ́ mú lọ́rẹ̀ẹ́ a fẹ́ bá ṣe they are not ready to do anything with us they don't love us. Wọ́n ń sọ jáde wípé àwọn kórìíra wa wọ́n ń sọ jáde pé inú ń bí àwọn sí wa almost every time at any slight opportunity so we are very very annoyed ńgbà tó bá wá rí àwọn ẹ̀yà tiẹ̀ tí wọ́n dẹnu kalẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí ajá gbẹ̀rẹ̀ lẹ́bu tí wọ́n dẹnu kalẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí ajá mi lọ́pa sẹ́nu wà ní bíyàn now àwọn ẹ̀yà Ìgbò wọ́n ní ìran Yorùbá ò exist nílẹ̀ Yorùbá ń bi tá a wà yìí wọ́n ní ó dàbẹ̀ ni pé Ghana láti wá dé Togo dé Kútọ́nù níbi táwọn ẹ̀yà wa wà nìyẹn kò ní ṣàìrí bẹ́ẹ̀ ìgbà tó jẹ́ pé aláwọn àgbà òpònú tí wọ́n ń pàtàn tí ò nítumọ̀ láti mọ̀ sọ pé ìran Yorùbá wá láti Saudi Arabia so ó wà very very annoying ńbo ni Yorùbá ti rìn wá láti yàrá Saudi ìrìn àrè kí ni wọ́n rìn káàkiri because a trace ìtàn Saudi ààrẹ ọmọ Yorùbá ń bẹ̀ gbogbo àrítan Yorùbá kankan tó exist ń bẹ̀ ńbo náà ti rí tàn yẹn ta ló pa fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ta ló sọ fún wọn tí wọ́n fi mọ̀ pé Saudi kan làwọn ti wá àwọn Benin ní kínní kan Ìrẹ́dùà àbí lódi Odùduwà lọ́dọ̀ wa ń bí pé ọmọ ọba àwọn tó sọnù ni ó di ní Odùduwà tá à ń pè lódùduwà pé Benin ti exist before Yorùbá land ó wà very very annoying now àwọn ẹ̀yà Ìgbò á ní àwọn ti wà 2,550 years the Igbo nation is 2,550 years older than the Yoruba nation in Nigeria 2,550 years ọ̀làjú tó dé bá Nàìjíríà lónìí kò tí ì tó 200 years I can state that categorically pé ọ̀làjú tó bá wà Nàìjíríà lónìí kò tó 200 years kò tí ì tó 100 years yes àwọn òwò ló mọ́làjú wá àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ was born in 1909 at least kó tó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan ó ti lé 30 years that means 1930 something so kò tí ì pọ̀ 100 years immediately tán dẹ̀dàgbà náà kọ́ náà mọ́làjú wá ohun tán tó bẹ̀rẹ̀ sí ní lọ kẹ́kọ̀ọ́ lókè òkun wọ́n lọ kẹ́kọ̀ọ́ ọmọ òfin ní London so wọ́n bẹ̀rẹ̀ sí ní káàkiri àwọn ìlú òkè òkun láwọn ibẹ̀ náà ti rí àwọn nǹkan tán mú wá first radio station first television station first this first that national stadium national theatre lọ́làjú bẹ̀rẹ̀ sí ní wá díẹ̀díẹ̀ ìgbà ọdún wo la bẹ̀rẹ̀ sí lo mọ́tò wo là ń lò ní 1980 something you were there àwọn mọ́tò tó gbajúmọ̀ ń gbà yẹn C20 ni wọ́n fi ń kérò E20 ni wọ́n fi ń kérò ovan ni wọ́n fi ń kérò mọ́tò jáde làwọn lọ́sọ́kọ so mo lè sọ many things sẹ́yìn that means ọ̀làjú ò tí 100 years mo mọ̀ gbà táwọn bàbá mọ̀mọ́ wa tó jẹ́ pé ilé tán ń gbé ilé pálábàrá ni ilé ìwòran náà ń pè ilé pálábàrá amọ̀ ni wọ́n fi kọ́ láti bẹ̀rẹ̀ dópin wọn ò tún yọ búlọ̀kù ẹ̀ wọ́n mọ lórí ara wọn ni. ìgbà wo la bẹ̀rẹ̀ sí ní lo slate ìgbà wo la bẹ̀rẹ̀ sí ní lo gerard ìgbà wo la bẹ̀rẹ̀ sí ní ṣe pop so ọ̀làjú ìgbà wo lọ̀làjú débì báyẹn téèyàn bá fẹ́ sọ̀rọ̀ nípa 2,550 years kí ló fẹ́ mọ pàǹtàn gbà yẹn how do they know báwọn ti wà níbì kan dìgbà kan and again wọ́n ní torí pé àwọn ẹ̀yà Ìgbò àwọn máa migrate from one place to another àwọn ò kì í dúró sójú kan kí ló tí ẹ̀ dúró sójú kan kí ló tí ò dúró sójú kan kí ní lé wọn káàkiri bí ilẹ̀ yín bá gbé yín why are you migrating here and there kí ló tí ẹ̀ sọ̀kanjú àkiri lẹ̀ ìgbà tẹ́ ẹ wá sọ̀kanjú àkàkiri lẹ̀ tẹ́ ẹ rí jẹ́rí mú ń bẹ̀ kí ló tí ẹ̀ appreciate àwọn tó nílẹ̀ kí ló tí ẹ̀ ń try láti dojú ìtàn wa kodò kí ló tí ẹ̀ ń try láti gba nǹkan tí ò kì í ṣe tí why I don't really understand so now ìran
Ìgbò lọ́tún lọ́sì ni wọ́n ti ń tún ìtàn kó fún wa. Èmi náà mọ familiarity tí à ń bá wọn ṣe o. Láwọn ìgbà kan n tó fẹ́ẹ́ dìjà ò ní pé Ọọ̀ni ọ̀fífẹ́ Ọbadéyẹyẹ ní Tògúnwùsì sọ wípé relationship wà láàrin àwa àti Ìgbò pa relate pa tán kíákíá làwọn ẹ̀yà Ìgbò jáde wípé àwọn ò kì í ṣara wa rárá àwọn ò wá láti ibìkan náà pẹ̀lú wa. Then ìgbà kan wà tá a tó sọ wípé ok Ọ̀rànmíyàn ti jọba ní Benin Kingdom rí, ó wà nínú àkọọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìtàn. Àwọn Benin jáde blatantly wọ́n condemn ẹ̀, wọ́n reject ẹ̀ wípé rárá o ẹnìkan kan ò jọba lọ́dọ̀ àwọn tó jọ ọmọ Yorùbá because àwọn ti exist before us. In fact ìkànnù àwọn ọmọ ọba àwọn tó sọnù ló pèrè lódùdúà nífẹ̀ẹ́. ok alára ní gbáraga adìẹ tó fẹ́ wọlé tí ń bẹ̀rẹ̀ ẹ̀yìn èèyàn tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní rírà bọ́ bá dọ̀ wọ́n gógó mọ́. àwọn ọbọ̀lòmùgọ̀ tí ń balẹ̀ ìyá tiẹ̀ jẹ́ adigbọ́nrán agilintí gbọ́n wọ́n tún lè bàbá tó bí wọn lọ́mọ ṣe. to me Benin Ìgbò agilintí ni wọ́n gbọ́ná ṣe ń try láti jẹ́ kí ìtàn ó fẹ́fọ́ wọn. ṣé bẹ́ẹ̀ ni àwa ló ṣe máa wòran ni mo ọ̀pọ̀ like láti máa criticize ẹ̀yà tiẹ̀. ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo sọ yìí nísìnyí àwọn dẹ̀dẹ̀wùrẹ̀ kan àwọn òpònú kan àwọn amokun mẹ́kọ̀ọ́ kan tí mo criticize mi wọ́n á ní mo kórìíra ẹ̀yà Ìgbò. bóyá tó bá gbọ́ fọ́nrán yìí bóyá làákàyè ẹ̀ ó lè ṣí bóyá ọpọlọ ẹ̀ ó lè wálé bóyá ó lè mọ nǹkan tó ń ṣe bóyá ó lè mọ nǹkan tó ń sọ bóyá ó lè mọ nǹkan táwa gan ń sọ. ẹ jẹ́ ká sáré wo pọ́n fọ́nrán yẹn láàrin ìṣẹ́jú bíi méjì. Yoruba land never initially started from here. Yoruba land started from some part of Ghana, Togo, and Benin Republic. That is where Yoruba land started from. So if we should talk about where they belong here, the only place that is literally their land is the border area, where they have border with Benin Republic. But these people have been colliding with the Fulani for a very long time, and they are still in our land. They never know that people will go as far as looking for old map that show where the Yoruba occupied in the first place. If you go back to history and ask who are the original indigenous people of Lagos, history says that the indigenous people of Lagos are a larger people. They are the people who are indigenous to that land. But today, they will tell you that Lagos is a Yoruba land. But history proves it, and not only history proves it, there are so many proofs that will make you understand that true, Lagos is not a Yoruba land. The name is not Echo, the name is Echo, and the word Echo is not a Yoruba word. It is our own language, the language of the people. That is why if you go to all this land now they are calling Yoruba land, you will still be hearing Igbo this, Igbo that, Igbo this, Igbo that, which they have not been able to change. The place they call Ijebode. Can I ask you a question? Yeah. Do we have something like Ijebode, Ijebu La, Ijebu? There is another one, Ijebu Kini. The name Ijebode is not Ijebode. It was Ijebu Igbo, and you know that Igbo are known for movements. They are locomotive people. They don't stay one place. Ijebu Igbo. That is why you have name like Igbora, and they call that place Yoruba land. But the name still remains Igbora, Igbo Mina, and they call it Yoruba land. All these places that bear this Igbo name are our place. They are our land, where our people have been living before Yoruba people started migrating, before they started pushing. And you know our people says that when war start chasing you,
you will be returning back. That is how they were pushing us. Now they want to push us into the ocean. If you go back to their map, you will find out that most of the place they call their land still bear our name. And this one that we are saying it now, they will start changing it the way they have been changing others. They will start changing it. In their land, where they call their land, you have Ijebu Ibo. You have Ota. My brother, don't we have Ota in the market? Yes. We even have Ota in Agbo. You still have Ota in Agbo. We have Ota close to Shagamu. We have Ifo. Ifo is not a Yoruba name. It is our language. Ifo is not Yoruba language. It is not Yoruba language. It's our language. The place they call Ifo, with the name Ifo, is telling you that the people who owns this land are not Yoruba. We have Igbora. Igbora, what is Igbo doing there? We have Eruwa. Eruwa, it's not Yoruba name. It's our language. In Agbo, we call it Irua. Irua in Agbo. Yeah, it's Irua. It's our language. You have a place they call Iwo. We call it Iwo. Isheki, they call it Iwo. It's not Yoruba land, it's our language. You go again, you have Ejibo. Ejibo is not Yoruba word, it's our language. You have a place they call Ede. Umune, the people are children of Ede. That is why they call them Umune. That's why they call them Umune. They are not Umune. Their real name is not Umune. Their name is Umwede. Ede children. Umwede. That's their real name. It was British that changed it to Umune because they couldn't spell it just the way they changed Agbo to Agbo because they couldn't write it. That's why you're hearing Agbo today. Agbo. It's not Agbo. The name is Agbo. If we begin to analyze their map, you will understand why we are very angry, why we are doing what we are doing. You will understand why we are very angry. And they tell you that Eko is a Yoruba land. How is Eko a Yoruba land? And you are in your own eyes, you are saying Ibeti. What is Ibeti? Ibeti. Now that we are analyzing it, they will go and change the name. They will go and change it, and we will still continue to dig it out. They are pushing us back. They said Ile Ife is the land, and the name is not Ile Ife. The name is Ile Ife. Ile Ife have no meaning in Yoruba language. It doesn't have any meaning in the language. In the car, we say Ile Ife. Ile Ife. Or Ile here. Ile Ife. And they told you is the land. The more you understand why we are angry, you will know that we know what we are doing. You can say that we are going too far because your land is not affected. Those. Ṣé wọn náà ti gbọ́? Wọ́n ní Ẹdẹ kì í ṣèdè Yorùbá, Èjìgbò ṣèdè Yorùbá, Ìgbómìnà kì í ṣèdè Yorùbá, Ìrúwà kì í ṣèdè Yorùbá, Ìbàrà Ìgbómìnà àbí Ìgbóọ̀rà kì í ṣèdè Yorùbá, Ìwá lèdè Yorùbá. Now let me break it down. Àwọn tó ń sọ̀rọ̀ yìí táwọn kan bá ń wò wọ́n wá sọ pé àríyìnrere sọ ni wọ́n ń sọ, àríyìnrere sọ ni wọ́n ń sọ. Yorùbá sọ wípé àbá nídìí òtítọ́, àbá lásán nídìí òótọ́, ojo ni kì í jẹ́ ká dáa. Wọ́n ní courage láti tàn án kálẹ̀ because n táwọn àgbàlagbà wọn fi sí wọn lẹ́nu ni wọ́n gbọ́ nǹkan yìí. The Igbo nation is 2,550 years older than the Yoruba nation in Nigeria. Total rejection of the collective insult and cultural violence targeted at Igbo people by the Ooni of Ile-Ife, by Nzena Ozo Emeka Umeagbalasi, BSc
CSS, MSc, PCR. Ezinivite, Aguata, Anambra State, Eastern Nigeria. The Igbo nation is indisputably 2,550 years older than the Yoruba nation in Nigeria. This is in terms of age of existence and settlement. It is further an established fact. Can you imagine that? Further an established fact that no other ethnic nationality out of Nigeria's current 386 ethnic nationalities is the age mate or rival to Igbo nation in terms of age of existence or settlement in Nigeria. Ezina Ozo Emeka Umuagbalasi said today, Sunday 2nd June 2019, in his ancestral home in Enuama, Ivile Ezinifiti, Aguata local government of Anambra State in eastern Nigeria. Grand summary, historical, forensic and verifiable records available have shown grandly that the Igbo nation is 2,550 years older than the Yoruba nation, 2,250 years older than the Hausa nation, 3,140 years older than the Fulani nation, and 550 years older than the Benin and Agbo nation. Most of other ethnic nationalities studied have been found to have relatively new ages of existence or settlement in different parts of the country. That is to say that the only ethnic nationalities in Nigeria closer to the Igbo nation in terms of age of existence and settlement is the Benin Agbon or Agbo nation, which is only 550 years by default, or lesser in terms of Igbos 3,469 years of existence and settlement in Nigeria. Now, níbi tí mo dé gangan ká kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn tó fìdí ìtàn kalẹ̀ tí wọ́n dẹ̀ sọ wípé oríṣiríṣi àwọn ẹ̀rí ló fìdí ẹ̀ múlẹ̀, ká béèrè wípé kí làwọn ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ gangan. Does it mean pé wọ́n lóǹkà tí wọ́n fi ń kayé ọjọ́ kayé ọdún nígbà yẹn fúnra lára wọn káwọn òyìnbó tó gbé kàlẹ́ndà dé? That is mean pé wọ́n ní àkọsílẹ̀ tí wọ́n fi lè rántí pé àwọn ti wà in existence for several years. Another thing ni pé ńbo ni wọ́n ń gbéǹgbà náà gangan, kí ni wọ́n fi ṣe léyìí tiwọn, ńbo gangan ni wọ́n wà, because ọpẹ́ káwọn èèyàn ó tó mọ̀ wípé ó yẹ káwọn ọmọ fi mọ̀ kọ́lé. Mo ti sọ́rí wípé n tí wọ́n pè ní ìṣẹ̀dálẹ̀ ẹ̀dá, ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ìṣẹ̀dálẹ̀ gbogbo èèyàn tó wà láyé pátápátá, there is nothing like Garden of Eden. There is nothing like Adam and Eve. We are just species of animals. Ẹ̀yà ẹranko kan ni wá tí kálukú kà bárẹ̀ níbi tó wà. Gẹ́gẹ́ báwọn kìnìún ṣe pọ̀ nínú oko, tẹ́kùn pọ̀ nínú oko, tẹ́tù pọ̀ nínú oko, tẹ́ máa rọ́yà níbi tẹ́ máa rí ní Ghana, tẹ́ máa rí ní Togo, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dáhùn èèyàn náà o. Whether you believe it or not, I don't care. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ lénìí. Níbi tí mo fẹ́ lọ ni pé wọ́n tún ìtàn ìgbésí ayé wa kọ, adèmówọ́ lẹ́rán, adẹ̀ ń wòran gẹ́gẹ́ bí ẹ̀yà, gẹ́gẹ́ bí ìran tá a nígbàgbọ́ wípé àwa la ní ìtàn tó fìdí múlẹ̀ jù, tá a nígbàgbọ́ wípé àwa la ní àṣà tó fìdí múlẹ̀ jù, because bó o bá wò dáadáa káàkiri àgbáńlá ayé kó o wo gbogbo àṣà tó wà ní Nàìjíríà, wàá rí i pé àṣà Yorùbá nìkan ló jẹ́ ìtẹ́wọ́gbà outside Nigeria. Àṣà Yorùbá nìkan ni wàá rí tí wọ́n máa practice ní Benin, ní wọ́n máa practice ní Togo, ní wọ́n máa practice ní Ghana, ní wọ́n máa practice ní Cuba, ní wọ́n máa practice ní Brazil, ní wọ́n máa practice l'Amẹ́ríkà, ní wọ́n máa practice káàkiri orílẹ̀-èdè àgbáyé. Wàá wá béèrè wípé àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n ń pariwo yìí mélòó nínú àṣà wọn ló jẹ́ ìtẹ́wọ́gbà? Ó ti fi hàn wípé àṣà wa ló rich jù. Now n tó ń yọ Ìgbò lẹ́nu, because to the best of my knowledge we Yorùbá doesn't have anything concern them. Àárín wọn gẹ́gẹ́ bíi pé àwọn ni wọ́n dílé ayé wa lọ́wọ́, àwọn náà jẹ́ ká ríṣẹ́, àwọn náà jẹ́ ká rọ́nà lọ. Ẹ̀yà Ìgbò lórí wa gẹ́gẹ́ bíi hindrance, gẹ́gẹ́ bí ẹni pàwọ́ la jẹ́ kí wọ́n ṣàṣeyọrí, àbáwọ́ la jẹ́ kí wọ́n ríbi lọ. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lánàá, ó ní tí n bá wo dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà nísìnyí, Haúsá ti jẹ president, Fúlàní ti jẹ president, Yorùbá ti jẹ president, àwọn ẹ̀yà kan náà tí wọ́n tó kéré lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti láǹfààní àti jẹ president.
Ibo nìkan ni ò tí ì jẹ́ president. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé Ibo tẹ́ ń sọ wípé kò tí ì jẹ́ president yìí, I am very very sure that you will agree with me wípé àwọn gangan ni problem ara wọn, àwa kọ́ ni problem wọn. Ẹni ẹ listen attentively pé kí ni ìdí tí mo fi pè wọ́n ní problem ara wọn. Mo ní politics is not about aggression, politics is not about hatred. Yorùbá ti ní tá bá ti kó ìrẹ ẹlẹ́jọ́ ẹni ẹbí lèyàn máa ń jẹ. Tí ẹ̀yà Ìgbò bá remain like this, mo fi gbogbo nǹkan búra wípé they will always remain like this. Wọn ò ní taste power because politics is about negotiation, calming people down, persuasion. Wàá persuade àwọn èèyàn ẹ wá ẹ jẹ́ ká jọ ṣe wàá jẹ́ ká mọ àǹfààní táwọn gangan fẹ́ jẹ, position wo náà fẹ́ take nínú government yín. That is negotiation. Nígbà tó bá fàwọn èèyàn lójúmọ́ra, tó appeal sí wọn, tó bá wọn dọ̀rẹ́, tó bá wọn ṣe papọ̀, tó fìfẹ́ hàn sí wọn, ìgbà náà ni wàá tó padà wá sí negotiation table. ẹ já jọ jókòó, ẹ já wo bá a ṣe fẹ́ pín, ẹ já wo bá a fẹ́ ṣe. Bọ́lá Ahmed Tinubu bó tiẹ̀ jẹ́ wípé ebi ń pa wá lọ́wọ́, ìyà ń jẹ wá lọ́wọ́, ọ̀wọ́n gógó epo affect every one of us, but still the man knows politics. Politician ní Nàìjíríà tó lè sọ pé òun gùdù ju Bọ́lá Ahmed Tinubu lọ kó sí mẹ̀bẹ̀mẹ̀yẹ ọgbọ́n tá a fi pẹ́ mọ́ ló fi wọlé sí everybody lára tí wọ́n fi kéde àtìlẹ́yìn fún, tán fi dìbò fún. Wọ́n fẹ́ lọ bá àlùmọ̀kọ́rọ́ yín fún, ó mọ ọgbọ́n tó fi yí wọn padà because ó mọ̀ wọ́n dáadáa. Now mo ní problem ẹ̀yà Ìgbò náà ni problem ara wọn, economy ilẹ̀ wọn àwọn náà bàjẹ́. Now gbogbo capacity tán fi ń pariwo pé àwọn build ilẹ̀ Yorùbá tán bá lò lórí Anambra ó ti develop ju bó ṣe wà yẹn lọ, tán bá lò lórí Enugu yóò ti dáa ju bó ṣe wà yẹn lọ, tán bá lò lórí Imo, tán lò lórí Onitsha, tán lò lórí Aba, wọ́n ti máa great. Àwa tá a fẹ́ patronize wọn máa wá wọn lọ síbẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́. Lánàá ni mo sọ̀rọ̀ nípa ẹnìkan tó ní kí àwọn ẹ̀yà Ìgbò tó bá ti fẹ́ tajà fún Yorùbá, ẹ foríjì mi, tó bá ti fẹ́ tajà fúnra Yorùbá, tó bá ti rí pé Yorùbá ló dó síwájú àwọn kan fowó kówó ọjà, wàá wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló ń ṣàwọn èèyàn rí gan, kí ni tán mean pé kán tà fún ọ ní iye tí ìṣòwò iye owó tó bá jẹ́ pé 2000 ní kán pé fún 3000 35 4000 pé kán jẹ́ kán bínú lọ, tó bá wù wọ́n kán lọ rajà wọn China fúnra lára wọn. Dọ̀símì wípé Ìgbò nìkan ló ń patronize Ìgbò. Ńbẹ̀ náà ni mo ti call on ẹ̀yin tẹ́ ẹ jọmọ Yorùbá, tẹ́ ẹ lámì, tẹ́ ẹ lápá, tẹ́ ẹ rí jájẹ yàtọ̀ sí ti pákó, tẹ́ ẹ jẹ tó sẹ́kù, tẹ́ ẹ ronú nípa business, ẹ venture into business àwọn ọmọ Ìgbò ń ṣe 100%. Just venture into it. We can find any way in Yorùbá land ká wá sáré ilẹ̀ tó pọ̀, bóyá gọ́ọ̀mẹ̀ ló máa fún wa ní, bóyá àwọn àjọ kan ló máa ra ní, bóyá ẹgbẹ́ kan ló máa ra ní, kán ṣe ìsọ̀síbẹ̀ kó dàbí Alábà. Páàtì mọ́tò tá a bá ń ta nílẹ̀ Yorùbá kò ṣé wọ́n sọ pé ẹ̀yà Ìgbò nìkan ló lè import páàtì mọ́tò wọlé ni, ṣẹ́yà Ìgbò nìkan ló lè import táyà wọlé ni, ṣẹ́yà Ìgbò nìkan ló lè import electronics wọlé ni, sáwọn tó ń tajà sọ pé ẹ̀yà kan náà fẹ́ ta fún ni, ṣé wọ́n mẹ̀yà tán fẹ́ tajà fún. So the higher the better. Táwa tá a jọmọ Yorùbá tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣíníyè, tá a jẹ́ kí wọ́n mọ̀ wípé wọn ò kàn rí ẹ̀yà kan mọ́ business kan, because if care is not taken these people can do and undo. Oríṣiríṣi kan ló ń jẹ jáde nísìnyí tó ti ń wé ìfẹ́ ọ̀ǹtì tó bá tó kan family ẹ̀ kò tó rí nǹkan sọ sí i, wọ́n náà fẹ́ máa fi májèlé pa yín, you don't see anything to that. Nísìnyí wọ́n ní ká máa fowó kówó ọjà fún wa, you don't see anything to that. Now wọ́n tó ń rewrite history yín, you still don't see anything with that until tí kan náà àwọn ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀ sí bóyá ọmọ ẹ, bóyá ìyàwó ẹ, bóyá ọkọ ẹ, bóyá family ẹ, ìgbà náà ló tó wá pariwo and then we will not listen to you too. Ìgbà náà àwa náà wá fiọ́lẹ̀ á jẹ́ kó kú sọ́wọ́ kó bọ́ sọ́wọ́ léyà, kó bọ́ sọ́wọ́ bí ẹran léyà. So now láì dènà pẹnu màá fẹ́ kẹ́ wo fídíò yẹn padà lẹ́ẹ̀kan sí i kájọ gbọ́ nǹkan tí arákùnrin ọ̀hún sọ. Just 1 minute, mo ń bọ̀. NDT clearing freight and logistics, iṣẹ́ wọn dára, ọ̀tá sọ̀sọ̀ wọn kárí ayé. NDT
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé à ń ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. À á sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street Ajao Estate Ikeja Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 0818-231-1480 àti 0912-907-4004. Bákan náà iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +16472895364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 080-330-34777 080-330-34777.
777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kọ̀ sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080-330-34777 iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. Ire o. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni. Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide. Ilé aláyọ̀ nílé wa. Eri ló kú tàdákàjẹ́. Ẹ̀fọ́ ló kú tiwotiwo. Ògbólógbò àgbà ló kú tòun tẹ̀wùrà gbà lọ́rùn. Lọ́tí máa fọ́ mi là. Lọ́tọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé. Tí wọ́n fi ògèdè po rẹ̀ lọ́rùn. Ó ní ìyẹn ó ní mo gbọ́. Ó ní gbígbọ́ tí mo gbọ́. Olórí mi ni ò jẹ́ jẹ́ wọn. Ibi tójú rí. Àyà mi ni ò gbé. Ẹnu ò gbọ́dọ̀ sọ lọ́wọ́ yìí o. Yoruba land never initially started from here. Yoruba land started from some part of Ghana, Togo, and Benin Republic. That is where Yoruba land started from. So if we should talk about where they belong here, the only place that is literally their land is the border area, where they have border with Benin Republic. But these people have been colliding with the Fulani for a very long time, and they are still in our land. They never know that people will go as far as looking for old map that show where the Yoruba occupied in the first place. If you go back to history and ask who are the original indigenous people
of Lagos, history says that the indigenous people of Lagos are a larger people. They are the people who are indigenous to that land. But today, they will tell you that Lagos is a Yoruba land. But history proves it, and not only history proves it, there are so many proofs that will make you understand that true, Lagos is not a Yoruba land. The name is not Eko, the name is Echo. And the word Echo is not a Yoruba word. It is our own language, the language of the Ido people. That is why if you go to all this land now they are calling Yoruba land, you will still be hearing Igbo this, Igbo that, Igbo this, Igbo that, which they have not been able to change. The place they call Ijebu. Can I ask you a question? Yeah. Do we have something like Ijebu De, Ijebu La, Ijebu? There is another one, Ijebu Kini. The name Ijebu De is not Ijebu De. It was Ijebu Igbo, and you know that Igbo are known for movements. They are locomotive people. They don't stay one place. Ijebu Igbo. That is why you have name like Igbora, and they call that place Yoruba land. But the name still remains Igbora, Igbo Mina. à ń tẹ́tù fàájà ò sí ń bẹ̀ mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ well gbogbo ọ̀yà ní pẹ̀rẹ̀ lódù ṣùgbọ́n n tí máa ń jẹ́ kí àwa sọ̀rọ̀ ò ní pé bó bá pẹ́ irú àmọ́ dòótọ́ because bẹ́ẹ̀ èèyàn kan bá parọ́ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ já àwọn èèyàn máa gbàgbọ́ pé òótọ́ ní í sọ because ẹni tí ń parọ́ ò ní ever sọ wípé irọ́ ni mo ń pa o yóò sọ ní sọ òótọ́ gbà tẹ́nìkan ò bá ti wá rí jà níyàn tẹ́nìkan ò ti rí correct pé a kò rí bẹ́ẹ̀ yẹn báyìí ló ṣe rí everybody máa believe pé òótọ́ ní í sọ nínú ìtàn tí mò ń kà lọ lẹ́ẹ̀kan wọ́n ní the Agbo people in present Delta state were originally of the they had lost their ancient Ogele kinship dynasty established since 701 BC to Igbo warriors around 1250 AD, with the first Igbo king, Ebonka, crowned as the first Dean of Agbo in 1260 AD. It must be reminded too that the Igbo people had existed for 1,450 years before the birth of Jesus Christ. Around 001 BC /001 AD and 3,436 years after his glorious death, around 33 AD, the Yoruba nation, on the other hand, was founded in Nigeria about 1,099 years after the birth of Jesus Christ and 1,066 years after his death. ẹ mọ̀ wulẹ̀ járin jìnnà kọjá bẹ́hùn ẹ gbọ́ nǹkan tí ẹni tó pèrè ló ń pìtàn nílẹ̀ Ìgbò láàrin àwọn ẹ̀yà Ìgbò tó ṣe àkọsílẹ̀ rẹ̀ náà ìwọ ọmọ Yorùbá ti ń gbọ́ mi tẹ́mì tí èèyàn ò bá jẹ́ni tó mọ̀ tán how many people ló ní audacity láti challenge nǹkan tí màánù yìí sọ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó láròjinlẹ̀ anybody tó bá ní làákàyè ó máa mọ̀ wípé kò sẹ́ni tó lè sọ pàtó ìgbà tí ẹ̀yà kan ti wà in existence a lè guess ìgbà tán bẹ̀rẹ̀ ìlú kan a lè guess ìgbà tí ìlú kan bẹ̀rẹ̀ ńlá fi sọ pé 12 AD 11 AD 13 AD 14 AD kíní kan BC kíní kan BC kò sẹ́ni tó mọ̀ nínú wa àtàwọn tó ti lọ àtàwọn tó wà nísìnyí kò sẹ́ni tó mọ̀ wọ́n á calculate náà ni pé at least ó yẹ kó ti wà bíi 400 years ago ó yẹ kó ti wà bíi kíní kan years ago n ló fi jẹ́ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ka àwọn ọba ìlú tó ti wà tipẹ́tipẹ́
kò sẹ́ni tí fi déètì sí wọ́n kàn sọ pé ọba kìnìún kan jẹ nígbà ọba kìnìún kan jẹ kìnìún kan jẹ tẹ̀lé kìnìún kan jẹ tẹ̀lé kìnìún kan jẹ tẹ̀lé ìgbà tó bá ṣe é kà ni wọ́n wá ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọdún sí 2000 no 1200 1303 1303 1407 1508 16 kìnìún kan títí tó fi bẹ̀rẹ̀ sí di tó ṣe é kà bíi 1820 1830 1840 1910 1915 1917 títí dàsìkò yìí. so ibo lẹ̀yà Ìgbò ti rí tàn tiwọn. Yorùbá wá sọ̀rọ̀ kan wípé bí ẹlẹ́jọ́ ẹni bá lẹ́sẹ̀ èèyàn máa ń lẹ́nu ni bẹ́lẹ́jọ́ èèyàn bá lẹ́nu ṣe lèèyàn máa ń lẹ́sẹ̀ ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà fẹ́ni tó bá ní làákàyè bẹ́lẹ́jọ́ rẹ bá lẹ́nu ìwọ lẹ́sẹ̀ ó tún lẹ́nu mọ́ bẹ́lẹ́jọ́ ẹ bá lẹ́sẹ̀ ọ lẹ́sẹ̀ ó tún lẹ́nu mọ́ so that wà lé níbi tó ti sẹ́lẹ̀ egun ẹ̀yìn. ìran Yorùbá iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín láti ṣe o ẹ̀yin àgbààgbà Yorùbá iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín láti ṣe ẹ̀yin ọ̀dọ́ ìran Yorùbá iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín láti ṣe because korún ní ó ń dò yí ká ni o òye tó yé mi ìdí tó gbé mi wá ó ní pé àwọn ẹ̀yà yìí ká tó ṣẹ́jú ká tó pajúdé 10 20 15 30 40 50 70 years to this time lo and behold if care is not taken wọ́n á lé yín kù nílẹ̀ yín bí nǹkan ṣe ń lọ yìí tó jẹ́ pé ẹ fi làákàyè àtọpọlọ ta ilẹ̀ yín ẹ fi làákàyè àti ọpọlọ ṣe business yín ẹ fi làákàyè àti ọpọlọ fẹ́yàwó ẹ fi làákàyè àti ọpọlọ lọ́kọ ẹ fi làákàyè àti ọpọlọ ṣe relationship tí tó bá tó stage kan àwọn ẹ̀yà yìí ọmọ lè kù nílẹ̀ yín ẹ̀dẹ̀ nílẹ̀ jiyàn unfortunately ó lè má jẹ́ time tiwa because tó bá jẹ́ time tiwa ntí yóò bá dà ní yóò dà yóò dogun ni o yóò dìjà ni o àwa tá a sì sẹ́kù ní ìsín àní lajúlẹ̀ kíta lùbọ̀ kú sí i ńlọ́jà tètè mọ́ ránfà adití kókókó wípé ó ń bọ̀ láyé àtijọ́ wọn máa ń de àwọn dé o lásìkò yìí gbogbo ojú gbogbo ara wọn mú tó because ẹni tí ò sí lílé wúrẹ́ rẹ̀ ń bì kan o ẹ̀ ń bá dákẹ́ tààrẹ̀ ó bá dákẹ́ o ẹni ó bá dákẹ́ tààrẹ̀ ó bá dákẹ́ di afúnbalẹ̀ kan òkè ọ̀hún tí mo ń sun rárá kíra rẹ̀ bí bá ń ròde kò lé nílù kò lóní rárá kò lákẹ́wì lẹ́yìn ṣùgbọ́n bòun gangan bá ti ń lọ yóò mọ sun rárá kíra ẹ̀ àwọn èèyàn mọ yọjú tàpé àtàní lọ ò baálẹ̀ ni so ẹni tí wọ́n bá dè mọ́nu lé ó yẹ kó máa wúkọ́ kó lè jẹ́ ká yí ọmọ pé òun bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ bá kọ́ yóò jẹrà mórídè ó yẹ ọmọ sílẹ̀ kọ̀ọ̀kan wọn Yorùbá ìjọba ṣòfin kọ̀ọ̀ràn ká lọ́rọ́ tèmi kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́ my own is to say it my own is to say it as it is now lórí ìtàn Yorùbá tí ẹ̀yà Ìgbò ń sọ tí wọ́n láwọn ti dé síwájú ìran Yorùbá sínú Jupiter àbí inú Mercury well àwọn Ìgbò tó discover Nàìjíríà ó wà insulting tó bá sọ pé àwọn discover Nàìjíríà ti wà in existence kéyìnbó tó dé àwọn òyìnbó tó wá enslave wa tí wọ́n wá kó alẹ́rú àwọn ló da lúrú pọ̀ mọ́sàpà àwọn lọ́kẹ́yẹ lépọ̀ mẹ́díẹ̀ ìbò dẹ̀ dé sí Nàìjíríà ní 18 something láti wá kó alẹ́rú láti wá wo ibi tí ń jẹ́ Nàìjíríà àti ìmọ̀ jẹ́ Nàìjíríà ń gbà yẹn kálukú ń dórúkọ ìlú ẹ̀ àwọn ni wọ́n pè ní Niger area náà wá kó ẹrú dàpọ̀ mọ́ ma náà darọ́ òkè pẹ̀lá ní tí ń bọ̀ sàlẹ̀ kí wọ́n lè bá àrí wọn control papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ẹ mọ̀ pé bí màálù ṣe 1000 bó ṣe 2000 bàbá fẹ́ kàn rìn lọ́nà kan á pa wọ́n pọ̀ sójú kan náà ni now ẹ̀yà Yorùbá wọ́n ní ẹ̀yà Yorùbá kọ́ ló ní Èkó wọ́n ní àwọn
àwọn ìlàjẹ àwọn ni wọ́n ní Èkó wọ́n sàǹsọ oríṣiríṣi ní tó bá wọn lẹ́nu mu kò sẹ́ni tí ó ẹ̀sẹ̀ máa tó léyìn ò sọ àti sọ lọ́pọ̀ ọgbà ṣùgbọ́n ajá tó bá létí ló ṣe é ké sí ló ṣe é fìfé ké sí àkísà tó bá ti dágbére àkìtàn ìgbà abẹ́rẹ́ ò ní lè dá a dúró ajá tí ó sọnù yìí gbọ́ fèrè ọdẹ tiwa ni láti sọ tí ẹni láti gbọ́ bó bá wù ọ́ tí ẹni láti mú lò bó bá wù ọ́ well àkàndá ló rọrùn lẹ́nu bíi tejò nǹkan dẹ̀ ń bọ̀ lábẹ́lẹ̀ tá à ń dé mọ́ra o tó sì máa wá padà wá hàn tiwa kò ní kàn mí kò ní kàn bí mi kò ní sojú mi ọ̀rọ̀ burúkú ìbákúnlé n ó ti dàgbà n ó ti dògbò n ó ti ré kọjá lọ kẹ́yà mi ò tó gba ibi tó jẹ́ ilẹ̀ bàbá mi àkàndá ọ̀rọ̀ Awikonko ń lọ n ó tún padà wá ẹ láìkẹ́ follow page mi lórí Facebook Awikonko live àkàndá ọ̀rọ̀ Awikonko ẹ subscribe sí YouTube channel mi àkàndá ọ̀rọ̀ Awikonko TV àkàndá ọ̀rọ̀ Awikonko TV Awikonko TV Awikonko TV ẹ wá dé Yorùbá TV Barrister Idán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ well tẹ bá ní nǹkan pàtàkì tẹ fẹ́ kájọ sọ ẹjá sọ lórí WhatsApp nìkan +234-904-851-9362 +234-904-851-9362 èdè àti àṣà Yorùbá ò ní wọmi o orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o ilẹ̀ Yorùbá ò ní di tẹni ẹlẹ́ni o wàhálà àti ìdààmú ò ní dé bá lé wa o kò ní bá wa náà o kò ní bẹ́bí wa kò ní kàn wá kò ní kan ọmọ wa kò ní kan aya wa kò ní kan ọkọ wa o àjò àṣe.